gbogbo yín kàn tẹ ìyàwó ẹ kàn tẹ ìyàwó ni Ọlọ́run mọ̀ kan tó tiẹ̀ bọ́dà mi sìn àní mo fẹ́ kẹ́ kọ́ mi náà òyìnbó kan tó yẹ pé àwọn òyìnbó yẹn màá lè máa sọ tó yẹ pé ọ̀rẹ́ mi kan sójà ní níbi géètì tó wà níbi ọ̀nà léwa yẹn géètì blue yẹn ọ̀rẹ́ mi sójà kan wà mẹ́bọ̀ nǹkan tó wá ń ṣe mí ní kàáfì ni pé mi mo máa ṣe máa kí sójà yẹn sí èdè nǹkan tó sọ ni pé ògbó ìbò tó lè máa fi bá sọ ṣe mo máa gbé ìbò máa tún máa bèrè ẹgbẹ́ tó bá sọ nìyẹn mo fẹ́ kẹ́ kọ́ mi náà ìbò yẹn irú tí n bá fẹ́ sọ pé ẹ káalẹ́ ń bẹ àbí ẹ káàárọ̀ irú kí ni mo lè sọ fún un. ẹ káàárọ̀ yẹn mi pé you are mad. you are mad ẹ káàárọ̀ wá ṣeré you are mad. ẹ tí n bá fẹ́ sọ pé ẹlẹ́bẹ̀ yẹn o. ẹlẹ́bẹ̀ yẹn pé ẹlẹ́bẹ̀ yẹn you are crazy. you are crazy ẹlẹ́bẹ̀ yẹn o. ẹlẹ́bẹ̀ alpha bad man alpha bad man alpha bad man. you are crazy. you are crazy. wàá ṣeré nǹkan tó yẹ. wàá fẹ́ ní ó dàrọ̀ nsìn wàá sọ fún mi pé you are mad. you are mad. you are mad. you are mad ó dàrọ̀ nìyẹn. wàá ṣeré wàhálà ẹ̀ wàá mọ̀ gan orí mi ń bros. lóbi mumu. wàhálà orí mi ń tọ́nà bẹ́ẹ̀ ṣe sọ fún mi máa lọ bẹ̀ torí sójà yẹn ti náìsì jù ngbà míì ó máa kí mi mo máa ṣe kí pé ǹlẹ́ o kú iṣẹ́ o báwo ni iṣẹ́ o báwo ni gbogbo nǹkan o ṣé o ní ìdí kankan lọ́wọ́ mi ni ṣé kò sí kankan ṣé wọ́n jẹ́ ló àbí kan bọ́ mi gbọ́ bó bẹ́ẹ̀ ṣe sọ ẹ́ sìn ṣé lè ṣe kankan fún mi mò ń lọ bẹ wàhálà àti orí mi wàá ṣeré wàhálà mò ń lọ bẹ èmi náà máa kí máa jẹ́ kó mọ̀ pé èmi náà gbé ìbò wàá ṣeré ọmọ oró mi mò ń bọ̀ wàá ṣeré. Sanu? Hey, my friend. Sanu? You dey mad? Me? Yes, you dey mad. You dey crazy. God go polish you. Na me I dey tell am say I dey crazy. Wait, are you mad? You dey, my friend, are you mad? I dey follow you to tell me I'm crazy. The crazy man is the crazy. Monkey any na monkey. For I give you slap. Hey, go and fuck am. Fuck this thing for me. God go polish you. Èmi àti ọ̀rẹ́ ni wá na. You dey mad na. Me? You tell me I dey mad? God go polish you. I dey. My friend, fuck this thing for me. Give am belle. Give am. Fuck am away. Fuck am. Fuck am. Fuck am. Fuck am. I tell you. Go on, pull. Fuck am away. That one he never catch you. Oh yeah, my friend, carry am. Go carry this thing. Go polish you. Don't care him. Man, God to punish you. I say, carry am. You dey crazy. Go come put your leg. Carry am. Carry am go up. Carry am go up, boy. Carry am. Carry am. Go polish you. You die today. Na me dey tell I dey crazy. I am carry am. I dey crazy. Yes. I am in for monkey ani. Abi irú kíkí wọlé lẹ. Na me I dey crazy. Go polish you.